You are welcome to Atyho TV. If you are new on this YouTube channel, please kindly subscribe and turn on the notification button so that you can be notified whenever we upload another new video. Lákayé mọ́lẹ̀ ọjọ́ ọmọ olúwọ̀nà kókòdò tí rú tòjò tẹ̀rù kókòdò tí rú mẹ́nìmẹ́nì. Ẹni tó bá ní kí n kú, ẹni tó bá ní kí n rùn, ẹni tó bá ní kí nǹkan kan ṣe mí, Ògún Lákayé mọ́lẹ̀ ọjọ́ ọmọ olúwọ̀nà kókòdò tí rú tòjò tẹ̀rù kókòdò tí rú mẹ́nìmẹ́nì. Obì àbàtà ni ó mọ bá ń bì sójú ayé lọ́rùn. Bẹ́ẹ̀ ni kó rí. Méjèèje Ògún méjèèje ire. Méjèèje Ògún méjèèje ire. Méje méje Ògún méjèèje ire. Ògún alájà Ògún méjèèje ire. Ògún alágbẹ̀dẹ Ògún méjèèje ire. Ògún oníbọn Ògún méjèèje ire. Méje méje Ògún méjèèje ire. Méje méje Ògún méjèèje ire. Ògún ọlọ́kọ̀ Ògún méjèèje. Ògún alágbẹ̀dẹ Ògún méjèèje ire. Ògún oníbọn Ògún méjèèje ire. Méje méje Ògún méjèèje ire. Méje méje Ògún méjèèje ire. Ọjọ́ ọmọ olúwọ̀nà kókòdò tí rú tòjò tẹ̀rù kókòdò tí rú mẹ́nìmẹ́nì. Ògún kọ̀rọ̀bìtì kọ̀rọ̀bìtì Ògún kọ̀rọ̀bìtì kọ̀rọ̀bìtì Lákayé mọ́lẹ̀. Kó sọ wá lé kó gbé wá lẹ́yìn odi o. Ògún o Ògún o Ògún ẹ̀rúru Ògún má ṣe wá. Má rò kẹ̀rẹ́ sóró. Má sọ mẹ́ni kọ̀ọ̀kan o. Kó sọ wá lé kó gbé wá lẹ́yìn odi o. Ògún Lákayé mọ́lẹ̀ o. Ọjọ́ ọmọ olúwọ̀nà gbé wá o. Kó wà pẹ̀lú wa. Kó ṣègbè fún wa. Ire owó, ire ọmọ, ire aya, ire ìkẹ́, ire ìgẹ̀, ire gbogbo kó máa wá wá rí o. Wọ́n ní Ògún ní ìrànwọ́ èṣù ní náà. Kéṣù mọ́ sí bá wa náwó ta wá o. Bí ó ṣe rí nu kárí bá ti ṣe, kárọ́ náà gbégbà. Ire owó, ire ọmọ, ire aya, ire ìkẹ́, ire ìgẹ̀, ire gbogbo kó máa wá wá rí o. You are welcome to Atyho TV. If you are new on this YouTube channel, please kindly subscribe and turn on the notification button so that you can be notified whenever we upload another new video.